Àmọ̀ fún àṣẹ. Ẹ̀ka wọ̀ sí ìlú Abẹ́òkúta. Èyí tí ayélujára láìpẹ́ yìí, gbogbo ayé náà ló ṣe lé mọ̀. Wọ́n ti lè mọ pòsíṣàn yín níbo lẹ fi sí lábàá ló tó ṣẹlẹ̀ nígbà. Nǹkan tí ò ṣẹlẹ̀ rí inú ìlú wa rí kò ṣẹlẹ̀ rí. Láti àárẹ̀ ṣẹlẹ̀, èyí ṣe à ń pa odidi èèyàn. Ilé tó dá ń bẹ̀ o. Ìwà ṣẹlẹ̀ fún ọmọdé ní láyé. Olódó kó bà wá ní ẹ̀mí jẹ́. Àwọn àjòjì, wọ́n máa ń ká wọn mọ́. Bí ìkan gbá orí lọ́wọ́ wọn, ìkan ni wọ́n wú orí nù sàárè ìkankan. Yóò dájòjì, kódà kò jẹ́ Mùsùlùmí rí. Wọ́n lọ ilà àbí. Ètò ṣe wáyìí, ó bá wa lẹ́nu gẹ́gẹ́. Ó dẹ̀ pa wá lẹ́kún sínú. Ó dẹ̀ dojú tì wá. Ó dẹ̀ kó wa ní ìrira gan. Olódó kó káàkiri ayé báyẹn. Fúnra wa náà la polówó ẹ̀sìn ojú ayé. Ìjọba nìkan ló wá polówó rẹ̀. Ọmọ kí nǹkan báyìí lójijì kí ẹmọ láìkí ìwé ẹ̀. Àwọn fúnra wa gẹ́gẹ́ bí kí ọmọ èèyàn dáràn. Wọ́n fún ẹ̀fà kọ́lọ́pàá. Kí ló dé adáwọ̀ bò àwọn agbègbè la polówó ẹ̀fún ìwáyé pé wọ́n tá a rí o. Ó ní wà ní jẹ́jẹ́ fún wa pọ̀. Àjẹ̀bẹ́ náà wọ́n rẹ̀ mọ́. Ọlọ́mọ ṣe ilé fún wa mọ́. Abdulrahman Bello ṣe àáfàá ni. Ọmọ kéwù ni ó ń kéwù lọ́wọ́ ni. Kèétí dàáfà. Gbólóhùn àáfà ó ń wo pé ó dáa ká bá àáfà mi rí nǹkan báwọn. Àáfà ò ní ṣe lẹ́yìn. Ó wà lóde ìmọ̀ kéwù wá ń tọ́jú. Ìtọ́jú ti pọ̀ jù lọ jù. Ó lè ráwọn èèyàn fẹ́ kọ́sọ̀ náà ni. Kọ́lọ́mọ́jà kọ́sọ̀ àwọn eré ìlú. Ó ń tọ́jú ni. Ibi tẹ́lẹ̀ tí tọ́jú máa ń já sí, òun náà já sí. Ó ní bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ àwọn bàbá wa, àwọn ẹgbẹ́ ọmọ Ìlọrin IDPU, wọ́n ti pè wá gbogbo àfáà lọ́rin pátápátá mẹ́tẹ̀ẹ̀jọ wọ́n dẹ̀ bá ọ̀rọ̀ nílé ọ̀rẹ́ títí nìyẹn lọ́wọ́ lájọ́ pé kálukú ń tọwọ́ mọ́lẹ̀ bọ́ aṣọ ọ̀rọ̀ tó lẹ́yìn ní kò sọ ní ìlú pé ní dísọ́wọ́ láì wọ́n ní àfáà mi wọ́n mọ̀ ìpè tó mọ̀ tọ́lẹ́ sí ní ìdí báyìí tó gbé ńlọrin gbogbo àyílá lọ́rẹ́ a ní ọ̀rẹ́ àgbẹ̀gbẹ̀ ìbẹ̀lẹ̀ ọ̀rẹ́ sẹ́wọ̀n bíláàlà òfin tí òun náà lè wo wa kó àtọ́mọ kọjá ìbáwí ó dà wọ́n tí wọ́n bí wa gbogbo ọ̀la ní ọ̀rẹ́ sáìsì wa láwọn tó bí wa lè fi ṣe ìbáwí fún wa wọláì wọ́n dẹ̀ ti ń ṣètò yẹn ọlọ́run gbogbo pé kò jálẹ̀. Salaam alaikum.